Jìdáàrù ìpè ògiri tí ń wó lọ yìí àdírùn sọ fún Musa tó ní ká má mọ èyí Musa èmi ọmọ o. Bàkánà ológiri ni ilé ni. Bàkánà líbúlà bẹ́ẹ̀ni àti mẹ́rin fílmàdínà. Ọmọ òrukàn méjì wọn nìyí. Bàkánà ọkùnrin méjì tó wájẹ́ yẹn ti méjì tó wájẹ́ ọmọ òrukàn méjì nínú ìlú yẹn ni wọ́n ní. Wàkánà tàtàwù kánzù láwùmá. Bàbá wọn sì bò nǹkan mọ́ bẹ̀ o. Káńsù láwùmá bàbá wa bo pẹpẹ ọ̀rọ̀ ó bò má bí inú ilẹ̀ òun ń bẹ́ẹ̀ àṣírí ń bẹ́ẹ̀. Wàkánà àbúrò sọ̀lẹ̀ ogún tí ọba da kí èèyàn ó filẹ̀ fọmọ nù. Ogún tó dáa jù láyé tá a bá ní ogún ló dáa jù láyé tó lè fọ́mọ. Kódà wọn bá kú tí wọn bá rí sílẹ̀ kálákàntì rẹ tí wọn ò sì bá níbùsùn rẹ tí wọn bá lábẹ́ kí wọ́n wá níta ló kú wọn náà ẹni rẹ lọ́dọ̀ ni. Bàbá wọn kò jẹ́ bẹ́ẹ̀ ẹni rẹ bàbá wọn. Àlẹ́ àbúrò sọ̀lẹ̀ Ọlọ́run ní bàbá àwọn ọmọ àná àbóhùn máa sọ́ọ̀lẹ̀ Ọlọ́run ní ẹni rẹ ni. Láwọn Ọlọ́run ló ti jáde o. Ọlọ́run tó lè sọ pé ẹni rẹ lè yàn. Sọ̀rọ̀ pé tí wọ́n náà bá fẹ́ máa wọn àṣírò rẹ̀ pé kí ni wọ́n ń pè ní ẹni rẹ kéde nǹkan tó sí. Tọ́ àwọn Ọlọ́run ló ti wá jáde. Ọlọ́run ní èmi wá wo lóore ìràn kí nǹkan rẹ̀ ó bàjẹ́ kí lẹ́nu ń bọ̀ fún bàbá rẹ̀ ló kú Ọlọ́run òkú. Fàárọ̀ dàrọ́ búgà. Gbogbo ẹ̀ sì sojú Ọlọ́run. Bí a ṣe gbẹrù lérí ẹ̀wọ̀n tí wọ́n sá lọ òun náà ó sojú Ọlọ́run. Ẹni tí ó wá san gbèsè ó sojú Ọlọ́run ẹni tí ò wá san ó sojú Ọlọ́run gbogbo wàhálà tí wọ́n ṣe sáyè yìí tó ń sọ òun ó sojú Ọlọ́run èyí tí wọ́n ṣe síbòmíì náà ó sojú Ọlọ́run ọ̀sẹ̀ yẹn ibi ìkọsẹ̀ ti dé bá wọn lọ́nà ó sojú Ọlọ́run àbúrò náà bàbá wọn ogún wọn ń bẹ lábẹ́ ẹ̀lẹ̀. فأراد ربك أن يبلغ أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك. Ọlọ́bẹ̀ ìyá yìí ń dúró ní. Yabluga أشدهما. Mo fẹ́ rè àwọn ọmọ ìyẹn kí n rè wọ́n dípò pé kí ni. أشدهما. Wọ́n wá di gidi bá dẹ́nì kò lè gba kankan lọ́wọ́ wọn. Ètò láwọn àìsàn kan bẹ bọ́ bá kó fún wọn náà wọ́n tún jágbà. Torí ìwé táyé dágbé gbà. Táyé dágbé. Ọlọ́run mo fẹ́ mọ táyé dágbé. Tí a bá di táyé dágbé, wá sí máa jìnnà jọ mi. Wá sí wá tó títí ó jìnnà. Ìjọ sí Ádámù kúrẹ̀ dẹ́ lọ́wọ́ tá a lánàá. Àwọn tí a máa pè lágbà náà wọ́n jẹ́ òkú yìí. Àwọn àgbà. Ibi àwọn àgbà nínú àwọn ọmọ bàbá àwọn àgbà tí wọ́n jọ rántí pọ̀ lọ́mọ kéwú àgbà ọmọ ni àwọn tá a máa pè lágbà yìí àgbàjọ náà òun náà báyìí náà bá yọ ọdún tí Ádámù kú kó ní ìsìn wọn báyìí pé àwọn ìdàgbà àwọn àgbàlagbà ló bí àwọn ọlọ́jà àwọn ọdẹ àgbàjọ náà wá wò gbà tí Ọlọ́run wá rí ń kálukú ó rí tí Ádámù fi lẹ̀ ó rí ọmọ tí wọ́n bí ó rí ọmọ kéwú ọ̀rọ̀ kálukú wá di ara àsúndà wà. Ó ní kálukú dé pé ẹ̀jẹ̀ kojú yẹn wá ìdí kó lè jẹ́ àkàgbà lọ́wọ́ yín mọ́. Wọ́n yẹ bá dé bẹ́ẹ̀. Wọ̀nyẹ sábúrìjà kanṣáwò ara mọ́tà mi rọ̀bì. Gbogbo tó bò mọ́lẹ̀ ó ṣe Ádámù. Tí Ádámù tó lọ náà ti bo yunifásitì mọ́lẹ̀ fún ọlọ́run náà wẹ̀. Ó tún lọ ló ti bo dípúlọ́mà mọ́lẹ̀ ọlọ́jọ́ jáde. Kó tó lọ gbogbo ọba nínú ọgbà wa ní ìsìnkú ṣe rí gidi ìhun náà ní ìsìnkú kó tó lọ ló ti bò. Sáwọn náà bá débẹ̀ níjọ́ náà ni. Kó bá débẹ̀ àkókò mọ́lẹ̀ fún wọn nígbà tá kò yín nà rú ẹ̀. Èyí ó ti bo ti bàbá yín nà mọ́lẹ̀ fún un. Iná kúrẹ́ ẹ̀sẹ̀ mi, Ọlọ́run kàn rè yín, ọbẹ̀ rè yín ni, kẹ́ ẹ tó dúbọ́, kọ́ wá ṣe kí ni. Sàkàlìdà kanṣáwò ara mọ́tà mi rọ̀bì ká. Wọ́n wá yọ ìkẹ́ tó kò mọ́lẹ̀ òun jáde, kọ́ mọ wá jẹ́ pẹpẹ ọ̀rọ̀ àrísìkí tó mọ̀ bá dàn kọ́ máa jẹ́ kẹ̀ fún yín. Wà máa bá lìtùkú àdìhámúrì dálídàtà mi wà lámúdásí ilé ìsọ̀rọ̀.
àwọn tó bá lọ́wọ́ kàkánú ló kù. pé yọ̀gbà yìí olóore bàbá yẹn wàá ṣe tó bó ṣe ṣe tó yìí yóò wá pẹ́ ìdámbẹ́ ọlọ́run wàá sọ pé ó sì tán náà nù kò ṣe rí. kò sínú àṣà rẹ̀. kí o kò ṣeun kò sínú àṣà ọlọ́run kò sínú àṣà ẹni tí ò ṣe fún wàláhì òun yóò padà wá san. ìyá wọn ń gbìyànjú kan láyè yìí ẹni tí ò ṣe fún. yọkàn kọsẹ̀ dé ni. yọkàn kọsẹ̀ dé. àdúrà ni wọ́n tarí ẹ̀ wá torí ẹni tí ọba máa gbàdúrà ṣe ṣiṣẹ́ ní omi òsì nǹkan. wọ́n á nílùú wa bàbá tó bí mi yan. ọ̀gá àwọn tí wọ́n gbìyànjú wá jáde kéwúlẹ̀ nílọrin òfò kọ̀ọ̀kan láti di pé táàbì náà láti àwọn aháwádà ti wàhálà kí ni yóò yọ wá bá bàbá wa náà bàbá lọ́dà sóòní sọ̀lẹ̀ ọ̀làwọn ní sọ̀lẹ̀ bàbá ní bàbá lọ sí wọn á kó kọ́ lọ́hùn kí wọ́n sà wọn ò mẹ́rin kankan ẹ̀yìn kí wọ́n kọ́ ń papọ̀ ọmọ yẹn tí bọ́ ọmọ ọlọ́run ìwọ ọmọ yẹn ọmọ ọlọ́run àmọ́ ọlọ́run mọ àwọn èèyàn abábá bẹ̀rẹ̀ sí ní sasẹ́ yìí bẹ́ẹ̀ sí ní sa abá bẹ̀rẹ̀ sí ní sa ọba àtijọ́ náà làwọn adábáwá táwọn ń gbé mọ́sùlùmí àkáàkiri wọ́n bá wọ̀ wọ́n bá lọ mọ́sáàsì jímọ̀. wọ́n wá bí wọ́n sọ̀rọ̀ ká. èmi ò tún rí ìwé yín rí o kò ní tìmáàtì tí ó fi gba mọ̀sùlùmí ẹ̀yìn tẹ̀sí kò sì kọ́ lẹ́tà kankan kó ń wà kankan sẹ́ni kankan èyí tó àdúrà ìtọ́gbà ìjọ náà yà lẹ́nu àmọ́ tó yà lẹ́nu lẹ́nu nípa àwọn ṣe mú òkú ẹ̀. fúnra wọn náà wá ń béèrè mẹ́ta yìí mọ̀ pé ìyẹn báyìí àwọn ń wọ ìyẹn báyìí kéèdì ṣe kí ó tó ti gbajúmọ̀ ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ ẹ̀dáná ẹ̀dá tó lọ́nà ìgbà yìí láfa àti máa ń sọ ọ̀hún wà rí ọba tí bẹ́ẹ̀ bá ní àyìn ìwọ náà láwà àwọn wọn kọ́ lè kéwù fún wọn kọ́ mọ́sáàsì fún wọ́n sì máa parí gbogbo ìgbà nígbà pọ̀ mọ̀ ìyàmú mọ́ lọ́hùn ẹni tí ọba mọ́ lọ́hùn ni ó máa sọ pé kéwù pọ̀ èmi máa ń sọ lọ́pọ̀lọpọ̀ wá sí pé àwọn jọ̀ ń kéwù ọ̀pọ̀ àmọ́ wọ́n lo kéwù pọ̀ lónìí àlò kéwù má kọjá déèyàn. àwọn jẹ́ òun àwọn òkéwù wọn tí wọ́n kí ọ̀pọ̀ díẹ̀ náà ni àmọ́ wọ́n lò ó gbogbo àwọn tí wọ́n mú wọn dèèyàn lónìí làwọn kà fún pé ìlú èyí ni wọ́n wá ń sọ òun náà ni kéfà ọ̀kan sọ̀rọ̀ wọ́n ti fọ́n máa ọ̀hún ní sọ̀rọ̀. وكيف تعرف الفقر وكيف تغاب البكيا والله رازق وكيف تقل أسيار والهدى بالباري وكيف تقل أسيار والهدى بالباري والله رازق kí ló dé dẹ́rù òsì ọmọ wa bọ̀. Àpẹẹrẹ kọlẹ̀ àti àwọn ìhùn tàbí báyìí. Àwọn ẹja tí ń bẹ nínú búdò tàbí fún ẹ lóúnjẹ. Àwọn akẹ́lẹ́ alára àmọ́ ní kùtà kìlá. Sàyáàtì kàbílẹ̀ àdéhà kìbìrì àìsùn láàrin. Sàyáàtì kàbílẹ̀ àdéhà kìbìrì àìsùn láàrin. Ọlọ́ọ̀dì ọmọ. Ọ̀kọ́lẹ́ alára àmẹ́lì. Gbára lé ọba tó ní ọ. Tìmọ́sọ̀ ni. Ìlànà ìkúntà. Àdúrà. Tìmọ́sọ̀ ń tẹ̀lé ní onígùn. Àyẹ̀mí òkú ní egún. Ọjà owó yóò dúró tání sí mi. Àdúrà ni o ṣe, Ọlọ́run ni o pè, tó o bá bẹ̀rẹ̀ tó o bẹ̀ dáadáa lọ́nà tí wọ́n gbà bẹ̀ kó lè tún tètè yọ tún fàwẹ̀ kún Ọlọ́run náà máa pé bí ọ̀dà nítorí Ọlọ́run lọ́sọ̀ pé lánàá tó àná fún bìṣẹ́ yìí. Ṣé èmi náà kọ́ mi wá lẹ́jọ́ ìwà ìsìn máa fi panú kéńgbà àwọn fẹ́ gbàǹkan lọ́dọ̀ rẹ̀ tí ó wà ní òsì tó tó máa fi bí dáyàwó ni èmi fúnra mi wá fi bí dára mi wò torí tí n fẹ́ yóò fọ̀ ṣàdúrà fàwẹ̀kún mọ́ àjẹyà kankan kọ̀ láyé wọ́n jẹ́ nǹkan ọmọdé rúbọ bí àwọn òpèrú wa bẹ̀ wọ́n
kódà àwọn ò lè gbúrò rẹ̀ táyì kó owó ṣèpèlè rẹ̀ nù ó lè gbúrò rẹ̀ ọdún láti ẹ̀kúlùkọ́ ní tí. àbátí àìbáàbò kúlù máa sá aládàárí bí wọ́n sọ kúlù máa sá aládàárí bí wọ́n sọ láti ẹ̀kúlùkọ́ ní sá àbátí àìbáàbò. àlè níbẹ̀ wà wọ́n tẹ̀lé báwọn eléyìí wò. bàbá tó bí mi ní máa sọ bẹ́ẹ̀ fún mi ọ̀pẹ̀ ní òkú ni wá súlẹ̀ wọ́n ní náà ó ní sẹ́yìn ilẹ̀kùn ànábì nìkan lọ́dọ̀ tí lẹ́yìn ànábì kò sí téèyàn ò lè dà wọ́n bá ti níyànjú. kódà ànábì gan ọ̀dà àwọn òní pì ọ́ ni ó sì fẹ́ dé bẹ̀rù wá ní pì ọ́ láàánú ẹ̀bí. ẹ má sojú. láti kú kọ́ńtà àbàtì àgbàbù. mọ́sánà àdàdàbí wá sí. kúlù mẹ́sàrà aládàárí bí wọ́n sọ kúlù mẹ́sàrà aládàárí bí wọ́n sọ. ilé agbọ́nrin tí wọ́n ń rìn mì ó dé bẹ́ẹ̀ ilé agbọ́nrin tí wọ́n ń rìn wù ló ń rìn tó bá ti rìn lédè agbọ́nrin tó rí tí wọ́n ń rìn mì agbọ́nrin wọn dànù wọn ti rí agbọ́nrin àdúrà bàbá lójókòó yìí bàbá ẹ̀sìn lójókòó yìí èmi ò tún rí irú tí wọ́n rí tí wọ́n bá ti lu fóònù pa látàlẹ́ ọ̀dọ̀ yẹn àyílà kò tó tàn mí báyìí yẹn ṣe tan fóònù lẹ́yìn àyílà ọ̀ lè gẹ́ẹ̀tì wọn ni àdúrà wọn mọ̀ fi ṣe. Màyà bá wù mí kúrò bí lọ́la àdúrà oko. Gbogbo nǹkan ti ṣe. Àdúrà ni o ṣe ṣàdúrà. Fàwẹ̀kùn bẹ́ẹ̀ yìí máa gbọ́. Lọ́mọ akùn bídú àìkàrọ̀ bí Rọ́bì ìṣàkíyà. Nítorí pọ̀ ń gbọ́ lọ́wọ́ ọ̀rọ̀ rẹ wá dojúrú ọ̀rọ̀ ló ṣe dojúrú. Mẹ́ta náà ni òun ọ̀wá ní kánjú. Kí gbogbo àdúrà lè yẹn lò ta lójú ayé rẹ o. Àbọ̀bá yìí gbogbo àdúrà ta lójú ayé rẹ tiẹ̀ bọ̀ nù. Ó lò kan lójú ayé rẹ, àwọn ọmọ rẹ ó lò kan, ó wàá bò kan mọ́lẹ̀ tó o bá lọ tán tó bá ti fẹ́ rẹ tó o gbé dání owó fún náà ló. Látàjẹ́. Ṣàdúrà ìyẹn bẹ́ẹ̀ náà ni tó bá ti bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ o sì ní kánjú o sì fọkàn mí má bẹ̀ẹ́. Ibi tí wọ́n ní owó tí ń kọ́ láyé àwọn kí ni ìníjà ìnígo àwọn fẹ́ kọ́ ní kí wọ́n fẹ́ kọ́ mẹ́ta tí wọ́n ṣe gbá èyí wọ́n á jẹ́ nǹkan owó ni ò ní. Ó kò lówó jábẹ̀ ni wọ́n ní kọ́ mọ́sánsì àti ní kéwù. Jábẹ̀ ni wọ́n ti kọ́ yìí kí ẹsẹ̀ nǹkan tó pọ̀ bọ́lá bá ti lóhun dé ó dé náà ni yóò sì náà rọ ọgbẹ́ fún ọgbì lẹ́ẹ̀kan náà gbogbo ló sì di gidi. Ìhun kí ni ó dé bí kó pààrọ̀ lọ́jà ń sọ fún ẹ pé Násírà tó lò ní. Násírà tó bàbúdì sábà tó bàṣàlámù mákàlámù bàbá òyìnbó wàlíbà. Ọjọ́ tó wà lọ́rùn ó rí kí mo ti rẹ̀ mí. Ó sì ní tètè kú. Àwọn àlọ́ ní tètè kú. Ọlá bàbá Akẹ́lù kó ìwà jọ lọ. Ẹ̀rù náà lọ́wọ́ bọ̀ gbé o. Ẹ̀rù náà lọ́wọ́ bọ̀ gbé. Ó sì ń kọ́pọ̀ tó. Ó ti lé òun kọ́pọ̀ tó. Ó dìgún. Ọlọ́wọ́ dìgún. Ọwà bọ̀ gbé. Yóò wá bọ̀ gbé. Ó rí i pé yóò wá fúyẹ́ fún wọn ju ti bàbá lọ. Yóò wá fúyẹ́ fún wọn ju bàbá lọ. Ọlọ́run ní ma ní ó fúyẹ́ fẹ́ rú. Ọlọ́run bá ní ma ní kó fúyẹ́ fẹ́ rú. Tó bá fẹ́ kó fúyẹ́ yóò fúyẹ́ fún wọn ju ti bàbá lọ. Yóò fúyẹ́ fún wọn ju ti bàbá lọ. Kò ní fi dọ́là mú. Kò ní fi dọ́là mú. Yóò wá gáàdì ẹ. Yóò wá gáàdì ẹ. Ọlọ́wọ́ sàmànà rẹ mẹ́. Ọlọ́wọ́ sàmànà rẹ mẹ́. Ọlọ́wọ́ sàmànà rẹ mẹ́. Ọlọ́wọ́ sàmànà rẹ mẹ́. Yóò rọ ayé fún ọ gbé. Yóò rọ ayé fún ọ gbé. Yóò rọ ìgbà fún ọ gbé. Yóò rọ ìgbà fún ọ gbé. Yóò rọ àwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba fún ọ. Yóò wá rọ àwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba fún ọ. Yóò wá sínà fún ọ. Yóò wá sínà fún ọ. Àwọn arísìkí kì í pariwo. Àwọn arísìkí kì í pariwo. Ọlọ́run ọ̀darí ẹ̀ wá bọ̀. Ọlọ́run darí ẹ̀ wá bọ̀. Òun ló kú làdéhùn bẹ́ẹ̀. Òun ló làdéhùn bẹ́ẹ̀. Ìyá ti arígbó ọ̀rọ̀ gbàdá ní kó lè màkà. Nàkírà ní ká àmàbí tó fẹ́ gbà wá. Àmàbí tó gbà wá kó tó ti dé. Àmì kó lè màkà yìí.
gbogbo àyíká yìí. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Kí gbogbo ti wà nù ọkàn rẹ̀ ń. Gbogbo sọ́jà tí gbogbo ti wà nù ọkàn rẹ̀ ń. Ìyá fọ́tò tó ń ya fọ́tò ẹ̀. Ó ya fọ́tò rẹ̀. Síwájú Ọlọ́run. Síwájú Ọlọ́run. Bó ti fẹ́ kórí nì. Bó ti fẹ́ kórí nì. Ilé kéwú ni. Ilé kéwú ni. Mọ́sálásí. Mọ́sálásí ni. Níjàmá ni. Níjàmá ni. Ọlọ́run yẹ kó wá sí ìmúṣẹ. Ọlọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ. Náà bàbá alákọ̀ọ́kà tó wà ní òkú. Náà bàbá alákọ̀ọ́kà tó wà ní òkú yìí. Báwo ẹ̀sìn yóò fi wá. Bàbá ẹ̀sìn yóò fi wá. Àfàgbà. Àfàgbà. Ọlọ́run wọlé àwọn. Ọlọ́run wọlé àwọn. Bàbá wa Al-Miskinubillah àdìkúbọ̀rọ̀. Bàbá Al-Miskinubillah àdìkúbọ̀rọ̀. Ọlọ́run wọlé àwọn. Ọlọ́run wọlé àwọn. Àbárkọ̀ láwọn èdè ọ̀rọ̀. Àdìbọ́kọ̀ láwọn ẹni ọlọ́run. Ànábì wa Muhammad. Bismillahir Rahmanir Rahim. اللهم أنت لقتنا مجانا وسقتنا مجانا اللهم ارزق الفقراء في دين زيادة في علمي كفاية في رزقي سيادة في بدني توبة قبل الموت راحة عند الموت مغفرة بعد الموت جوز على سرى والنجاة العيسى يا ذا الفضل والإحسان برحمتك يا مرحمين يا عالق الموت ويا سامع الصوت اللهم اجعل معروف في قلوب المؤمنين بلغ إلى 120 سنة من غير قصر ومرضي وسدتي وفقد يا مرحمين اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه لا قبر حي ولا عباده ولا مثل يدوم كما يا لقد سبقت كلمات من بعد المرسلين اللهم سرور وإن جدنا اللهم الغالبون حسبك الله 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 ومن اتبعك من المؤمنين لا حول ولا قوة إلا بالله العلي العظيم سورة الفاتحة méjì. Wọ́n ní dákẹ́ Suratul Fatiha méjì. Bàbá wa ẹ̀sìn ló bu wá ní wọ́n ní. Bàbá ẹ̀sìn ló wá ní wọ́n ní. Nígbà mo jòkó kí n tó bẹ̀rẹ̀ wá sí. Wọ́n nígbà táwọn jòkó káwọn tó bẹ̀rẹ̀ wá sí. Àníyàn mi pé bá ti parí wá sí ilé wọn là ń lọ. Àníyàn ni pé tá a bá ti parí wá sí ilé wọn là ń lọ. Láti lọ dúpẹ́ fún wa. Láti lọ dúpẹ́ fún wa. Wíwá tí wọ́n wà lọ níjó níyì. Wíwá tí wọ́n wà lọ níjó níyì. Láti lọ síwájú wa kí wọ́n lè ju wa lọ sọ́dọ̀ bàbá wa bá ìlú Ìlọrin. Kí wọ́n lè ju wa lọ sí bàbá wa bá ìlú Ìlọrin. Láti lọ dúpẹ́. Láti lọ dúpẹ́. Àwọn ìlú kí wọ́n bá ti kó báyìí. A bá ti kó báyìí. Ń lọ lé kí n lọ kí wọn. Àwọn ẹ̀ka lọ ní ká lọ kí wọn. Wọ́n bá tún yọ. Wọ́n bá tún yọ. Àwọn bá ti dúpẹ́ fún yẹn. Àbá ti dúpẹ́ fún yẹn. Sọ́mọ́nà kì í gbà dúpẹ́ fún yẹn. Sọ́mọ́nà kì í gbà dúpẹ́ fún yẹn. Kí Fátíà méjì. Káfí Fátíà méjì. Ẹlẹ́kọ̀ọ́ bá dúpẹ́ fún wa. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. اللهم صل على سيدنا محمد الفاتح لما وعلى آله وصحبه كان يغفر لك آمين يا رب العالمين وعلى ààrẹ gbogbo ológun ẹrú. Wọ́n ní bí ẹ̀jẹ̀ rẹ̀ àbúkọ́jà lárísìkì. Wọ́n ní bí ẹ̀jẹ̀ rẹ̀ àbúkọ́jà lárísìkì. Ọlọ́run wọlé ànábì Muhammad. Bẹ́ẹ̀ bá ìdílé bí wá. Bó ti ní àtó yìí náà. Bó ti ní àtó yìí náà. Wọ́n ní ẹkú ogun ẹ̀sọ́gbọ̀ bàbá. Àlùbáríkà bàbá ẹ̀sìn ló bí wa. Àlùbáríkà bàbá ẹ̀sìn ló bí wa. Ibi ọjà dé. Ọlọ́mọdé ọ̀tà kú síbẹ̀. Ọlọ́mọdé ọ̀tà kú síbẹ̀. Ẹ̀sìn ni ó bí wá. Àṣìbùnà ẹ̀sìn ni ó bí wá.